ṣé lẹ́ni tí ó bá wa parí ọ̀rọ̀ yóò dọ̀rùn alákejì fún mi lómi sùúrù. omi sùúrù wọn ní ọkàn wọn mẹ́sì lọ́rùn ta ló lọ tọ́bọ̀ tá a bá wà fojú kan ní sùúrù ta ló fẹ́ gbé wá pọ̀ lọ́rùn. alákejì sórí ìrìn àjò tó fẹ́ lọ alákejì lọ láròkò lọ. We should move from friendship to lovers. Tó bá dánwò sórí gbogbo ọjọ́ ayé èpè ni màmá fi ṣẹ́lẹ̀ ẹ lórí. sáyé yín ọ̀fẹ́ bàjẹ́ tí ẹ̀bùn tẹ̀sán lẹ́nu sá wọ́n bẹ̀rù ní ìbáwò. Afa èmi rò bóyá àdúrà ti gbà ni. àdúrà gbà kó dé àwọn ẹgbẹ́ àti àjẹ́ mi. Afa ó lè tó yẹn ni. ó lè jù bẹ́ẹ̀ lọ. mo mọ̀ fẹ́ bí ẹ̀kọ́ ṣé bẹ́ẹ̀ bí Yéwándé ni Yéwándé ọmọ olórí burúkú yẹn òun ni èmi náà mọ̀ ó ti ṣẹ̀ mí o mi ò dẹ̀ ní dáríjì. èyí tí ẹ fi yọ̀ dára rárá kò sí dábìlì lójú pé wájú jẹ́ ojúkọ náà yóò sùn kò ní sùn ọ̀ fún ẹ. Rẹ́sálì ìpìlẹ̀ ń sẹ́tún ara òun yìí. káwọn orí òsèpè fara ayé àrìnkò ògùn ọ̀dẹ́ dání bọ́dẹ̀ ọ̀bá dáa kò ní pa kankan. I should have helped. But right now, she's not the only one in soup. Everybody is on fire. Okay. wọlé tí wọ́n bá bí ẹ̀dá tó dẹ́ máa lè yẹn òkè òòjọ́ ní o máa dẹ̀ make sure pé páàtì ibi tó wà yẹn máa say tears against trailer á dẹ̀ gorí mọ́tò á crush yẹ á pa ẹ́ dànù.